mo fẹ́ fìfẹ́ tó dáhàn sí ọ ni. N ó fún ọ ní nǹkan kan lọ́la tí jàmbá ti dojú ọgbàgàdé ẹni mo fẹ́ kó fi lù ó ti gbọ́. Ibo lẹ fẹ́ kí n ti fi lù? Tó bá ti kànlá fi ògùn lé ògùn ṣiṣẹ́ tó yóò ṣe. Tó o bá wá ṣiṣẹ́ yìí wọ́n jọ lójú o. Lákọ̀ọ́kọ́ wọ́n mú ọ kúrò nípò ẹrú, wọ́n dà ọ́ pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ mi, àjọ máa jáde káàkiri. Ṣó lè ṣe? Olówó ẹrú.